Mo ní owó mélòó lo ní o tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré o. Mo ní owó mélòó lo ní o tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré. Kékeré Ìjẹ̀bú owó ni. Mo ní mo kí ọ, mo ní mo kí ọ. Mo ní Abídèmí aya Ọpẹ́yẹmí o. Mo ní Ògúnsọ̀yà ọmọ lọ́dún tí ń ṣàdúró. Abídèmí ọmọ oyè fẹ̀sọ̀ mo ní ṣe bí wọn náà ni mo mú ké sí o. Mo ní dúdú osùn tó dúdú bí kóró òsì tẹ̀wà rẹ̀ ń tanná jáde o. Mo ní ẹ bá ń pè é kó jáde wá o. Ọmọ lọ́dún tí ń ṣọdún o, oríire ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dé lágbọ́dọ̀ wọn bá o. Mo ní bí wọn náà ni mò ń kí, bí wọn náà ni mò ń kí, mo ní o bọ́ gbàgede o, mo ní o wá jẹ́ mi ní o tèmi àpèpè sówó. Àpèpè sọ́lá àpèpè sóríire ni mò ń pè ọ́ o, Abídèmí o. Ọmọ tó ń sá lọ́wọ́lọ́wọ́, ọmọ tó nà ọmọ pàwọ́ ẹlẹ́yin jẹ́jẹ́ o. Ẹ̀yin fújòwò ìbàdí àrán mo ní ẹ bá ń pè é kó jáde wá ságo. Mo ní bí wọn náà ni mò ń ké sí o. Mo ní Olúwatóyìn àtàbí Bọ́lá ló gbé ní ìdí bí wọ́n ní kí n máa kí ọ, wọ́n ní máa kí ọ ní méje mẹ́jọ o. Àbúrò rẹ̀ pàtàkì mo ní Olúwatóyìn àtàbí Bọ́lá o. Àbí Bọ́lá gbọ́dẹ́pọ̀ rẹ̀ o. Ẹwà tó tàn yòó bí ọ̀lẹ̀ làwẹ̀ mo láwọn méjèèjì ló gbé mi débí. Wọ́n ní kí n máa kí ọ, kí n máa kí ẹ, wọ́n ní ìpẹ́rù rẹ̀ mọ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ o. Ìjẹ̀bú nílé o. Mo ní mọ̀mọ́ tí kí ọmọ bá là bàbá rẹ̀ tí wọ́n fi ń ná púpọ̀ fún ni. Mo ní máa gbóhùn ẹnu mi. Mo ní bí wọn náà ni mo ń ké sí ọmọ jọmọ lọ, ọmọ náà mọ pa. Fine baby o. Abídèmí mo ní bẹ́ẹ̀ náà ni ọwọ́ méjì fún wọn nìkan ṣoṣo. Mo ní ẹwà rẹ̀ ń tàn lójoojúmọ́ o. Orúkọ rẹ̀ ń fọlá, orúkọ rẹ̀ ń fìkẹ́ ọ̀ nítorí ó fún gbogbo ṣẹwà. Agúnlẹ́yìn tó. Ó ní aya Ọpẹ́yẹmí o, ìpẹ́rù rẹ̀ mọ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ, ìpẹ́rù akẹ̀ẹ̀sán o. Akẹ̀ẹ̀sán ọmọ Bálẹ̀ ọjà. Ará ojú ọ̀nà mo ní bẹ́ẹ̀ náà ni níbi owó ń gbé so. Tí wọ́n lówó ká nílé bàbá tó bí yín lọ́mọ, oníṣẹ̀lẹ̀ ń káwó lórí igi nílé bàbá tó bí yín lọ́mọ gangan o. Akẹ̀ẹ̀sán dáadé o. Ọmọ aráàdé ọjà olóríire ní nájà. Akẹ̀ẹ̀sán ọmọ Bálẹ̀ lọ́yọ̀ọ́ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan o. Alápẹ̀rẹ̀bẹ̀tẹ̀ o. Alápẹ̀rẹ̀bẹ̀tẹ̀. Ọmọ orí máa dẹ́gbọ́ o. Ajíṣe bí Akẹ̀ẹ̀sán láàárín Akẹ̀ẹ̀sán ọmọ níṣẹ́ ṣe bí bàbá ẹnì kankan. Ìpẹ́rù Akẹ̀ẹ̀sán o. Akẹ̀ẹ̀sán ọmọ ìyá òfin ràn. Ìpẹ́rù Akẹ̀ẹ̀sán olómi mọ̀dànà abiyamọ tí ń ságun ọ̀dọ́ lọ́mọ ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́. Ọmọ olódò kan tàràrà. Oníkódò yẹ mọ̀ wọ́ asán tẹ́rẹ́rẹ́ asán màdá. Ìpẹ́rù Akẹ̀ẹ̀sán máa jagun kú síbẹ̀. Kú síbẹ̀ apogun pọ̀ tẹ̀. Ogun ọmọ àníjà títí kó wá pọ̀ kẹrù Akẹ̀ẹ̀sán mo ló dé wọ̀. Ọmọ èrè ni ìwà ọmọ àdúmọ̀dé o. Ọmọdé ẹ bá lókun ara òrókun ara òra di ìyẹ́ o. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Yọ̀mọ́ òun sì ṣe ni ò lè pa ní. Bó bá wùjẹ́ bọ́ọ̀dì rẹ̀ wíníwíní o. Bó wùjẹ́ bọ́ọ̀dì rẹ̀ ní wìnìwìnì. Bó bá wùjẹ́ bọ́ọ̀dì rẹ̀ tó kù sọ́dún Agẹmọ ẹ̀lẹ́ ọmọ alágẹmọ méjìlélógún o. Ìran Ìjẹ̀bú tí ń fọ́kẹ́ ẹja pè náà nílé bàbá tó bí yín lọ́mọ, ìran bàbá yín tí ná dọ́là kó yìnbó tó dé.
mo ní Abídèmí òyìnbó wá dé tó owó òun wá pọ̀ sí i lọ́wọ́dún owó ẹrú ló dowó ọmọ tẹ́ ẹ bá ń gbọ́ gbẹ̀jẹ̀bú owó kékeré Ìjẹ̀bú owó àgbà lẹ́yìn owó ọkùnrin lẹ́yìn owó ọmọdé lẹ́yìn owó gbogbo tó kára Ìjẹ̀bú owó ni mo ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi owó bẹ́ẹ̀ lé àwọn baba ńlá baba rẹ̀ tó bí ọlọ́mọ o ó ní àfíjú Ìjẹ̀bú tí fọ́kàn ẹja pènàpọ̀ Ìjẹ̀bú bẹ́ẹ̀ mi mọ ọmọ wọn tiraka wọn tí kọ́lé ńlá ọmọ èrè ní ìwà ọmọ adún mọ́dé òrìṣà jáǹdà bí onílẹ̀ ìlọ fi gbẹ̀gbẹ̀ Ìjẹ̀bú owó kékeré Ìjẹ̀bú owó àgbà lẹ́yìn owó ọkùnrin lẹ́yìn owó obìnrin lẹ́yìn owó ọmọ alálẹ̀ ọmọ awújalẹ̀ ọmọ arọ́lẹ̀ ìjòyè ọmọ alágẹmọ̀gùn wọ̀yọ̀wọ̀yọ̀ mo ní ọmọ alágẹmọ̀gùn wọ̀yọ̀wọ̀yọ̀ mo ní ọmọ dúdú lẹ́kọ̀ọ́ mọ bẹ́ẹ̀ sè níjọ́sí pupa tó wà mọ bẹ́ẹ̀ sí ọmọ sí nílé ọmọ mo rẹ̀ yẹ mọ́ máa rògbò gbòógò sẹ́yìn mà ti lọ́mọ mo ní súnlé mọ̀mọ́ lọ́bẹ̀ ọbẹ̀ tí mo kú ní kúkú mọ́lé bàbá tó bí lọ́mọ o ọmọ onígbó mọ̀dé o ọmọ onígbó mọ́wọ́ ọmọ onígbó kan jòjò gbọ́dọ̀ àjòjì tó bá wọ gbòòrò ní àwọn bàbá tó bí ọlọ́mọ gangan mo ló dé ẹni ẹ bọ́ra o Abídèmí o òrìṣà jáǹdà bí onílẹ̀ yìí wọ́n pé gbẹ̀jẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó ọkùnrin Ìjẹ̀bú owó ni mo ní Ìjẹ̀bú òde Ìjẹ̀bú ni ìpẹ́rù akẹ́sàn Ìjẹ̀bú ni mo ní ìpẹ́rù o ọmọ olóòdò wọn ìdáná nílé bàbá tó bí lọ́mọ gangan o ti ṣọdún èyí náà o wàá ṣe tẹ́ mi nínú owó nínú ọ̀la ikú tí ń jẹ ìbàlẹ̀ ọlọ́lọ́hún ọba o Olúwatóyìn tàbí Bọ́lá ló gbé mi débí wọ́n ní máa kí ọ kí mo pọ̀ kí ilé àwọn bàbá tó bí ọlọ́run jáde o wọ́n ní bàbá wọn níta ló ń kọrin ewì sí ẹ létí mo ní o máa wí fún ọ pé tí Akin Voices Akéwì ló kọ tèmi ẹdúnjọ́ bí ọ̀bọ ọmọ.